Hello guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so Major Jini Mama Sopaponi Ibibai. Thank you so much guys for joining me once again today. Thank you for always come back to this channel. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa, for any advert support, donation, or for any discussion whatsoever, or any continuation amiable. My contact is always down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much guys for joining me once again today. Thank you for the love. Thank you for always coming back to this channel. You know I really love every single one of you, and I appreciate, you know, every single one of you. I really appreciate you, Gidigoni. Thank you so much. And for all those of you that reach out to me concerning the pepper spray, honestly, mo dúpẹ́ gidi gan ni. Mi ò lè dúpẹ́ tán. Ọpẹ́ àdúdú tán ni. Mo dúpẹ́ gidi gan ni tí ò ṣe kékeré. Thank you so much. I'm sincerely deeply grateful, and I appreciate every single one of you once again. Thank you so much guys. So let us move on today's episode of SMC with Arewa. Bá wa wá nǹkan fìdílé. Bá wa wá nǹkan fìdílé. Amebo náà ni nǹkan. Gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lórí social media, ṣé ti rí pé Nàìjíríà ó lágbára láti gbé gan ní ìsìn. Ọ̀gágun orílẹ̀-èdè Nàìjíríà gan ní ṣe ló ń fi violence máa jí wa lórí bẹ́ẹ̀dì pé o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fún ogun láfi dá yín lóhùn kí odidi president kó máa sọ yẹn jáde ní ẹnu. Àbẹ́rẹ́ pé bàbá yẹn gan ó ti gbálẹ̀. Mi ò dé fẹ́ máa láìkì máa bú bàbá búbú, nítorí mo ti rí bàbá yẹn wípé mọ̀ tí èèyàn bá ti dàgbà, ẹni máa blame bàbá búbú lọ títí ni o. Tí ènìyàn bá ti dàgbà, àti pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gan nínú ìlú gangan ni pé bàbá yẹn gan ó kàn dúró kí 4 years gbé kó gbé báàgì kó máa lọ ni. Kò ń ṣe gbogbo, it's not everything that is happening in the country that that man is seeing. Bóyá ká blame the people working in the Aso Rock, especially in the sitting room. They don't normally put the TV station where what news that is going on in his own country. Àwọn tó wà nínú television station Aso Rock ló yẹ ká tún blame díẹ̀. Wọ́n lè máa tune station yẹn sí ibi tí nǹkan ń ṣẹlẹ̀. Ṣé dẹ̀ mọ̀ pé bàbá búbú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó lè máa mọ remote tẹ̀. Ò ní blame. Ó lè máa mọ remote television tẹ̀. So ní fi gbogbo lèmi ṣe máa overlook pé mi ò fẹ́ máa bu púpọ̀ jù torí mo wò pé ó ti dàgbà. Téèyàn bá ti dàgbà ńgbà mi, bàbá yẹn náà dè máa ń ṣàfẹ́ máa ó ń gbàgbé nǹkan. Ṣebí kan nú wọn ni ó yọ̀ ṣubú láàrin ọ̀nà tí ò sí pé nǹkan kan wà tó gbé ṣubú o. Láì ṣe pé ó wọ kókó ṣù. Ìkan ló de nẹ́ẹ̀tì ìyàwó ẹ̀ sórí lọ́jọ́ kìíní àná. So ṣé àwọn people yẹn àgbà ni wọ́n, àgbà ló ń ṣe wọ́n. Ẹ ti rí wọn pé àgbàlagbà ni wọ́n. Bí wọ́n ṣe wá fẹ́ kú sínú power yìí ni kò wáyé nínú ọ̀rọ̀ wọn. Bí wọ́n ṣe fẹ́ kú sínú power ni òye wa. Òun ló yẹ ká mọ̀ bá ṣe fẹ́ gbé wọn kúrò torí wọn ò mọ̀ kan tán ṣe mọ́ ṣe wà yẹn. Wọn ò mọ̀ kankan tí wọ́n ń ṣe. Tẹ́ bá sọ nǹkan fún wọn ní ìsìn the next 2 minutes wọ́n ti gbàgbé wọn ò mọ̀ kan. Wọn bọ́ ṣe wà yẹn wà láwọn ò mọ̀ kan tán ń ṣe. Àwọn tó dẹ̀ wà lé wọn ń tún station wọn síbi tí nǹkan ti ń ṣẹlẹ̀. Wọ́n ń tún ẹ̀ ń bẹ̀. Ẹ já tẹ̀síwájú nínú ọ̀rọ̀ títí èní. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ti rí fídíò yìí rárá o. Another page. Yes, the other one has to do with the Desiani jewelries. Yes. Are they still in your custody or they've been turned into cash? No. They are in our custody. It has not been auctioned yet. Oh, the jewelries are. So, I mean, is it safer to keep them in your custody if they've been finally forfeited or to just auction them? No, they have been finally forfeited, just like houses and vehicles, etc. And the commission is looking forward to the presidential committee to auction all those items and then deposit the money appropriately into. When did you get this forfeiture order? We got it, I think, sometime in 2019, if I remember. Yeah. I mean, given the financial situation of Nigeria, shouldn't we auction these things fast and put the money to use? A lot of processes hindered, a lot of events, hindered us to proceed with that, as you are aware, sir.
we couldn't move on to some of these things because of certain things that happened. And but now that the federal government has set up the committee, we are praying that it will come to an end very soon, when all the items are auctioned and sold. Not only that of okay, I think members are keen to know the total value of those jewelries. It's on the paper, so can you please read it out for their own benefit? The estimated values that we have. Is the estimated that's the value of one person's jewelry. The estimated value in Naira was given at 14,460,000,000 Naira. Yes. I think, you know, I mean, I want you to repeat that because members didn't like. Is the estimated value that we have? Yes. No, can you tell us the figure again? 14,460,000,000. Is it for houses, for cars, or for jewelry? No, alone? for jewelry. For jewelry alone. Yes. 14 billion. Yes. Yes. Mr. Chairman, please. Yes, sir. What about the value of the houses and cash, if you are in the position to set it up, please? It's about 80 million. Jewelry sí èèyàn kan péré. Hey! Mama Desiani yẹn, mo máa gbèdì fún woman yìí kẹ́ ẹ lè rí mi ni o ṣe mo jùdí fún woman yìí o. O. Talent woman yẹn ní agbára. Ọlọ́run dídì bless ẹ pẹ̀lú staining talent ni. Jewelry sí lásán ni o. And I'm wondering if they auction it, please, who are the people that will actually have that kind of money to purchase such item? Like they are even knowing the market value of those things. So if they want to auction it, you mean someone will just cough out 14 billion naira to buy a set of jewelries? Like I'm trying to wonder the kind of people that will cough out such money to pay. Maybe the auction is not going to take place in Nigeria. I mean, I don't know. But I'm like, for them to have the market value, I'm like, where do they want to do the auction? Who is going to buy it? Just one person jewelries. Jewelries lásán ni o. A ò tí ka aṣọ o. Wọn ò tí ka cash gan, wọn ò tí ka mọ́tò, wọn ì ka lé o. Just jewelries. Hey o. Woman yẹn ní mind o. Obìnrin. Honestly, I'm disgrace of my gender. I'm disgrace of my gender. Well, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Mi ò ìwọ tó bá fẹ́ yàwó ní Fomiliki Desiani. Ọ̀rọ̀ tó gbà pérò gidi gan ni. So somebody now called me online and was like, Arewa, why is nobody even talking about all the maltreatment of Dolapo with Baba Kasali? Dolapo is Shebi Dolapo is the victim, this and that. And I'm like, mo kọ́kọ́ rẹ́rìn pé, ẹ jọ̀ọ́, how is Dolapo the victim nítorí Ọlọ́run? Who toast who between Dolapo and Kasali? I'm asking you. Ta ló toast ti? Ṣé bẹ́ẹ̀ sọ pé Kasali o pé fake prophet ni pé kò ṣe pé bóyá ó rìnrìn náà. Ẹ jẹ́ gbà pé fake prophet ni. Ta ló toast ti ara wọn nínú Dolapo àti Kasali? Ṣé Kasali rí Dolapo pé bóyá ó sanra, àbó lẹ̀pa, àbó lọ́yàn, àbó nídìí, àbó fine, àbó pupa, àbó dúdú. Ta lẹ rò pé toast ti ara wọn nínú Kasali àti Dolapo? Ṣé Kasali wá toasty lọ sọ́dọ̀ Dolapo? Àmì ṣé Dolapo wá toasty lọ sí ọ̀dọ̀ Kasali? Nítorí ó lọ sí ọ̀dọ̀ pásítọ̀ pé ó fẹ́ lọ gbàdúrà, ó wá débẹ̀ ó bẹ̀rẹ̀ sí lọ máa toasty pásítọ̀ torí Dolapo ló toasty Kasali. Báwo ni Kasali ṣe fẹ́ toasty Dolapo torí Ọlọ́run ẹ̀yin èèyàn? Ṣó rí ni? Ṣó mọ̀ bóyá ó fàyẹ̀ ni? Ṣó mọ̀ bóyá ó sanra ni? Àbó mọ̀ bóyá ó lẹ̀pa ni? Kí ló fi bá a sọ̀rọ̀ gan torí Ọlọ́run? Ta ló sọ fún yín pé Kasali ṣògùn sí Dolapo? Ṣó òun ló toasty Dolapo ni? Tí Dolapo bá gbájúmọ̀ nǹkan tó bá lọ bẹ̀, ǹjẹ́ ó máa di bí pé bóyá òun gan ló ń toasty pastor? Ó lọ gbàdúrà lọ́dọ̀ pastor bẹ̀rẹ̀ sí ní toasty pastor torí pastor yẹn ò rí ẹ. Torí pastor yẹn kò rí ẹ bóyá ó fine àbó ò fine débi pé ó fẹ́ toast ẹ. Débi pé wọ́n gan fẹ́ gbà fún
níbo tó dẹ̀ ń sọ òyìnbó pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ yìí òun tó ń sọ Yorùbá ẹni wo gan ni ẹ̀yin ṣe fíwù pé Kasali fẹ́ fi toast Dọlápọ̀ báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ conversation yẹn mi ò mú kọ ẹ jẹ́ ká picture scenario yẹn báwo ni conversation yẹn ṣe fẹ́ bẹ̀rẹ̀ nù ǹjẹ́ ẹ tẹ̀ ti gbé yẹ̀wò how is the conversation like where will the conversation start from how far na báwo ni ṣó wa okay kí lórúkọ ẹ Dọlápọ̀ lórúkọ mi báwo dẹ̀ wá ni ṣé mo lè máa rún yẹn ká máa rún ra wa mo wonder bí wọ́n ṣe fẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe fẹ́ nǹkan tí wọ́n fẹ́ sọ débẹ̀ ṣé Kasali gan wà nínú spec tí ó yẹ kí Dọlápọ̀ gan associate with nígbà tí èèyàn fẹ́ kí ló ti ń porúkọ ex footballer husband díẹ̀ tó bímọ fún yìí tó o bá fi ilẹ̀ tó o wá ní pásítọ̀ kan ní orí oko kan ní Ìbàdàn òun ni ó wá lọ kó lọ́tì ó wá fi àwọn ọmọ sílẹ̀ ó wá fi àwọn ọmọ ẹ̀ lẹ̀ sí UK ó wá jókòó ti pásítọ̀ ní Nàìjíríà kò má rí ẹ o ó kàn toast ẹ ni o ìwọ ló toast ẹ o ó wá kó tiẹ̀ wá jọ ń gbé ó wá jọ ń ṣe lọ́kọláyà fún boyfriend tó toast tí ẹjọ́ fẹ́ ara yín oyè yín tẹ́ ẹjọ́ ń ṣe kíbọ̀rọ̀kì ó wá kúkú kó tì í ẹ wá sọ fún mi wípé like how is she the victim ta ló lùtù nú àwọn méjèèjì ta ló gé nínú union yẹn èhó Dọlápọ̀ bó ṣe kàwé tó bó ṣe lajú sí bó ṣe ṣe gbogbo ẹ̀ bó ṣe civilize tó ẹni wo ni Kasali fẹ́ fi toast Dọlápọ̀ àbí Dọlápọ̀ fúnra rẹ̀ òun ló toast bàbá Kasali òun ló ṣẹ́jú mọ́ bàbá òun ló gbọ́yàn bàbá sórí ọyàn nígbà tó ti gbé ọwọ́ bàbá sórí ìkébè bóyá wọ́n kàn lọ ṣe indoor prayer tán ṣe máa ní wọ́n máa lọ ń ṣe àwọn tẹ́ bá ti wá wà kúrì kiri òun náà lè máa ń rí ìrùkúrì bóyá wọ́n ti jọ wà nínú ìwé prayer room wọn bóyá kò rọra gbé ọwọ́ bàbá ó gbé sórí ọyàn signal nìyẹn ká ní wípé Kasali ríran àbá sọ pé bóyá ó ṣẹ́jú mọ́ bóyá bóyá seduction yẹn but báwo ni seduction yẹn ṣe fẹ́ wálé lọ́wọ́ ọkùnrin tí ò ríran ó máa gbọ́wọ́ ẹ̀ sórí ọyàn ni àbí kò mistakenly jókòó sórí ẹsẹ̀ ẹ̀ ṣóyé yín bó ṣe máa wáyé nìyẹn so èmi ò wá mọ̀ bí tẹ́ wá sọ pé Dọlápọ̀ wá jẹ́ victim nínú gbogbo ọ̀rọ̀ yẹn o báwo ló ṣe jẹ́ victim òun ló gẹ̀ẹ́nì náà òun ló gẹ̀ẹ́nì náà èhó Dọlápọ̀ ṣọ́kọ̀ máa fọmọ ilé lásán ni kò ní nǹkan tó jókòó tì òun ló gẹ̀ẹ́nì òun ló tò sí Kasali ẹ má dé sọ fún mi pé Kasali pé pastor ẹ sọ pé fake pastor ni so báwo lẹ ṣe okay bóyá ó rí nínú ẹ̀mí ó fojú ẹ̀mí wò pé sọmọ yìí fine àbí kò fine àbó fojú wò nínú ẹ̀mí pé sọmọ yìí lọ́yàn àbò nídìí ṣé ó fojú ẹ̀mí ó fojú wò nínú ẹ̀mí ló ṣe wá kọni sí pé alpha náà jẹ́ kí n máa fẹ́ ẹ mo wonder bí Kasali ṣe fẹ́ toast Dọlápọ̀ mo kàn wonder ọ̀rọ̀ yẹn ni mo wonder scenario yẹn mo wonder kan tó máa tiẹ̀ sọ débẹ̀ gan mo wonder bóyá wọ́n jọ wà alone together tó wá jọ sọ̀rọ̀ débẹ̀ like I'm just wondering how that scenario will work out and I'm wondering lórí bẹ́ẹ̀dì ọ̀dọ́ àmọ́ bó ṣe rí bàbá Kasali náà kúkú tún náà tu prada rẹ̀ rí pé banana òun pé ó ní agbára bí wọ́n ṣe ròyìn ti bàbá Ìjẹ̀ṣà bó ṣe nípọn tó bẹ́ẹ̀ náà ni bàbá Kasali ṣe ròyìn bọ̀nà náà ẹ̀ bẹ́ẹ̀ pé òun náà ó ní agbára gan ó ní agbára gan bí Dọlápọ̀ bó ṣe wá kàwé tó yẹ bó ṣe wá jókòó tì sí ibẹ̀ tí ó ṣe pé ó má rí ẹ tó wá ń ṣe ìyàwó tó wá ń ṣe yàrá yòfò tó wá dé kí má nìyí pé ó ti mọ̀ pé ó ti má rí ó ti bí odidi ọmọ márùn gbogbo àwọn ọmọ márùn yẹn ó lé gbogbo wọn ò jẹ́ kí wọ́n wà ní sàkání bàbá wọn rárá ní gbogbo ìgbà tó fi wà ń bẹ̀ ìwọ ni mother in chief in general chief in general mọ̀mí G.O. at the end of the day ó wá sọ̀rọ̀ ẹ̀ di pastor ẹ wá ní pé ó gain ẹ wá ní ó lose báwo ló ṣe jẹ́ victim ẹ rò pé kò ní ó ní tágẹ́ẹ̀tì náà Dọlápọ̀ náà tó lọ bẹ ó ní tágẹ́ẹ̀tì ó mọ nǹkan tó ń ṣe ó ní tágẹ́ẹ̀tì ṣé Kasali fẹ́ gbọ́n tó Dọlápọ̀ ni àbí kí ni ẹ̀ ń sọ yìí ṣé Kasali fẹ́ gbọ́n tó Dọlápọ̀ ni Dọlápọ̀ ń gbọ́n ju Kasali lọ náà ó ní tágẹ́ẹ̀tì ó ti sọ̀rọ̀ ẹ̀ di pastor ní ìsìn náà àbí evangelist ó ti sọ̀rọ̀ ẹ̀ di pastor abẹ́ mọ̀ pé ó ní nǹkan tó lọ tó tóun náà lọ ó lọ kọ́ṣẹ́ ni kò yé yín ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di pastor mọ̀ yín lọ́wọ́ mo wá retí jọ́ tẹ̀ máa wá pé kìnnì kan o àwa kú wà ń bí àjọ drag yín pọ̀ ni à ń retí ẹ̀ èmi ò mọ bó ṣe jẹ́ victim kò victim kankan lọ́dọ̀ tèmi o mi ò wá mọ̀ lọ́dọ̀ ìmọ̀ kó opinion tèmi ò kúkú count náà tẹ́lẹ̀ mi ò mọ̀ lọ́dọ̀ tiyín o mi ò mọ̀ lọ́dọ̀ tiyín ẹ jẹ́ kí a tẹ̀ síwájú gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe àmẹ̀bọ mi lọ mo máa ń gbọ́ Auto Bola
tó wá ń bú obìnrin kan pé ó dragi ọkọ ẹ̀ àbẹ́ni tó bímọ fún, mo wá rẹ́rìn pé ilé ẹnu Bọ́lá o. Ní ìwọ tó ọkùnrin tó bímọ fún tó dragi ẹ̀ bẹ́ni máa fẹ́ kú. Ọkùnrin tó bímọ fún nìyẹn o, ká má wá sọ èyí tó bímọ fún o. Ṣó mọ̀ pé èyí tó bí Ṣọlá fún nísìnyí, ìwọ ló fẹ́ kíyẹn tiẹ̀ tọ́jú Ṣọlá débi kó fẹ́ o fẹ́ kíyẹn rí ẹ pa. O ti wo status ẹ pé o ti level jù lọ. Ìwọ ló jẹ́ kíyẹn tiẹ̀ súnmọ́ ẹ débi kó fẹ́ súnmọ́ ọmọ tó bí fún. Èyí tó bímọ fún ọmọ tó ṣe dragi ẹ̀ tó ní ìwọ Bọ́lá yìí. This same Bola that is asking you people to come and be paying her money for her to abuse your enemy for you. Bola ni o. This same ìwọ tó Bola tó ń sọ fáwọn èèyàn kan wọ́n máa fún ẹ ní $200 kó máa fi gbàdúrà fún wọn. Ìyẹn Bola náà ni o. Ìwọ tó sọ fún àwọn èèyàn kan wá fún ẹ ní $200 to be praying for you. Tó má tiẹ̀ ní gbogbo èèyàn wà contented láyé ìwọ lọ Bola is number 1 tó wà contented. Ní Canada tó wà yẹn of all places. Canadians máa ń tọ́jú citizen wọn. Ṣé ẹ mọye tí wọ́n fún wọn during that pandemic issue ni? Wọ́n ní wọ́n fún wọn over $12,000. Ìyẹn ò tó ọmọbìnrin yìí o. Kò sí ọmọ kankan tí Bọ́lá ń tọ́jú o. Kò sí ọmọ kankan tí Bọ́lá ń tọ́jú. Torí mo ṣọ̀pọ̀ mú ẹ̀yẹn tó ń lọ school yẹn, mo ṣọ̀pọ̀ free school ọmọ máa lọ ní Canada. I stand to be corrected if I'm wrong. But mo ṣọ̀pọ̀ free school ọmọ yẹn máa lọ. Ká má sọ pé bóyá ó ń sanwó school fees. Kò dẹ̀ rán wọn kankan Nàìjíríà débi ká má sọ pé bóyá ó ń send owó wálé. Gbogbo alákú rí bí ó ṣe ń yàkàyàká Ṣọlá débi ká má sọ pé bóyá ó ń kówó fún Ṣọlá nílé. So to me Bọ́lá gan ò ní responsibility kankan lọ títí. Gbogbo alámọye tó ń fún àwọn ẹbí ẹ̀ torí gbogbo alámọ̀ pé kò sí èyí tó ń fún wọn tí gbogbo òsì lórí social media. Tó bá fẹ́ fún wọn ní 10,000 naira orí social media ló ti máa sọ. So a lè sọ pé bóyá ó ń kó millions fún wọn bẹ́ẹ̀ yẹn ní ilé. Ó dẹ̀ ń ṣiṣẹ́. House rent ẹ̀ mo sọ pé ìjọba ilé tó ń gbé yẹn gan ṣèbó ní pé woman kan ni ó gba ilé yẹn fóun tó fọmọ òun gan lówó. At the end of the day ó bẹ̀rẹ̀ sí ní bú woman yìí náà ní àfibiṣó olóore. Ó bú woman to the extent pé woman yìí ó call of bluff ó gbé lọ court ó tún bẹ̀rẹ̀ sí ní tọrọ owó court ní online níbẹ̀ yẹn náà. Kọ́mọ wọn sọ pé èèyàn wà contented tó bá tiẹ̀ ń bú àwọn èèyàn pé ẹni yóò wà contented kò yẹ kó tiẹ̀ tọ́ sí Bọ́lá lẹ́nu. Kò yẹ tó bá ti pé gbogbo èèyàn tiẹ̀ búyàn pé alaye nǹkan òun tó wọ kò yẹ kó Bọ́lá tiẹ̀ wà bẹ́ẹ̀ rárá débi kó fẹ́ máa bú àwọn èèyàn pé wọn wà contented because ìwọ gangan lórí ẹni tí ò wà contented láyé. Àfipájayé. Tó bá ń gbọ́ fake life Bọ́lá ni number 1. Àfipájayé. Ní ìwọ Bọ́lá ọmọ tó kọ́kọ́ bí ọmọ ọmọdé tó ti jí ọmọ yẹn gbé lẹ̀ ni. Àbí ìyá ẹ̀ tó ń ṣépè fún lójoojúmọ́ lórí social media náà kọ́ ló gbọ́ ọmọ yẹn fún ni. Ní Bọ́lá yìí náà. Do you know how old were you nígbà tó bí Ṣọlá? Ìgbà wo ló ti ṣó tọ́ Ṣọlá gan ni? Bọ́lá gan ò tọ́ Ṣọlá. Bọ́lá gan ò tọ́ Ṣọlá. Ìyá ẹ̀ kọ́ ló tọ́ Ṣọlá fún ẹni. The same ìyá ẹ̀ tó ń pè lájẹ̀ tó ń bú lójoojúmọ́ ẹ̀. The same Ṣọlá yìí náà tí ò jẹ́ kankan lójú ẹ̀ tó ń gbé ṣépè lójoojúmọ́. Ìwọ tó ò tọ́ mọ́. Wò wá ń bú èèyàn kan. Ó wá ń sọ pé èèyàn kan wà contented. Ọkùnrin tí ò bí ọmọ fún ojoojúmọ́ ni ò ń gbé ṣépè just because of pé kò lọlẹ̀ láti jọjọ́ ẹ̀. Just because of pé Wàsíù ṣì wà ṣe kíni ó sì ṣe kíni ó sì wà ní town ó dẹ̀ sì ń ṣe oríire pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Ìyẹn lásán gan ó ń fún ẹ ní headache. Ìyẹn lásán ó ń fún ẹ ní orí fífọ́. Tó o bá gbọ́ pé bóyá Wàsíù ṣoríire kan máa bọ́ta lọ́la wa ìgbà ló máa rántí pé o ti fẹ́ rí ló máa bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àti ìyàwó ẹ̀ tí ò ti ẹ̀ mú ẹ rí tí ò mú ẹ rí tí ò kún ẹ. Àfipájayé ìwọ náà ra wristwatch $6,000 fọkùnrin ní ìwọ Bọ́lá yìí. Ìyẹn gbọ́dọ̀ máa ṣiṣẹ́ legitimately kó máa ra wristwatch $6,000 fún èèyàn torí pé wọ́n rí lọ́wọ́ ẹ̀ pé ó fún ara mú dẹ̀ láìkẹ́ ó dẹ̀ lọ rà á. Ó mọ̀ gbà tó tí ń bá wọn gbé drug ní ìwọ Bọ́lá yìí. Ìwọ tó ti ṣẹ̀wọ̀n. Tó bá tiẹ̀ sọ pé èèyàn fẹ́ máa búyàn kò tiẹ̀ yẹ kó tọ́ sí Bọ́lá rárá. Àbẹ́ni pé ṣó ń gbàgbé ni? Àbí ta ni ọmọ life story Bọ́lá àbẹ́yìn èèyàn gbàgbé gbogbo ẹ̀ tó ń sọ fún wa ni? Ṣé ẹ ti gbàgbé ni? Anybody on this social media is going to abuse anyone of greed. Wàhálà, it shouldn't be Auto Bola. It should not be Auto Bola at all. Àbẹ́yìn èèyàn gbàgbé story Bọ́lá ni? This Madam Titi Ebony helped this Bola, bought a lot of cars from her. To fenare so gave her daughter almost $3,000 within a short period of time.
She came and started boasting for everybody. Oh, she even said that she will sue the woman and claim 2 million naira. Mo lebi bi woman she gbe lọ court. This same Bola that had her first child at 15, instead of going to school, oh, and say enter prison afterwards, she left ọmọ yẹn, ó fi ọmọ yẹn let that poor child with her mom. This her mom tó sọ pé àjẹ́lé ni, tó sọ pé kíní o. She greed nínú history Bola. Bola was never raped. Instead, she was doing shake drug business up and down. That she landed in prison at a young age. At a young age. She wanted money instead of education. She Bola go on rántí, out of all her mother's children, Bola is the one that wounded her mother's heart with teenage pregnancy and even going to prison. Not one, but twice. Nínú gbogbo ọmọ tí ìyá yẹn bí. This same Bola. Tó bá wá sọ pé gbogbo èèyàn tẹ̀ wá ń bú èèyàn pé ẹni ó ní greed kíní. Ṣé ó wá tọ́ sí Bola lẹ́nu ni? Ó mú gbà tó bímọ ni. Lọ́mọ tó gbé jùlẹ̀ fún ìyá ẹ̀. Ní ìyá tó ń bọ́ síta lẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní pè lájẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ pè lójoojúmọ́. Ní ìyá tó ju ọmọ lẹ́tì. Tó sá lọ. Tí wọ́n rán ẹ lọ school tó lọ school. Ní Bola yìí náà. Ọkùnrin tó bímọ fún ọmọ bó ṣe drag Wasiu back to back. Nítorí pé Wasiu ó break ó ṣàfẹ́ belong by all means. I want to belong, I want to belong, I want to belong. You want to marry Wasiu by all means to spite your ex-husband. To spite your ex-husband. Baba Bukky tó bímọ fún pastor ni, ìwọ náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di evangelist ní ojúkorojú. And you still be the same one to come out and start abusing pastors if you have dragged them and they refuse to give you money. Pastor Adeboye should come and give you money because you prepare pounded yam for him at one time like that. And Pastor Olukoya should come and give you money because you serve him kiniko at one time like that. This ain't Bola you know new. Afipajaye. Ìwọ ìlò bá Koko Zaria, ìwọ ìlò bá MC, ìwọ ìlò bá Efele, ìwọ gbogbo wọn. Ní Bola you know ni o. Ìwọ ló wá ń jáde, ló wá ń bú èèyàn kan pé ó ní greed, kíní kan bẹ́gíbẹ́gí. Ní ìwọ, o. Àwọn èèyàn gbàgbé sórí Bola gan o. Àwọn èèyàn gbàgbé sórí Bola gidigidi gan ni. Ó lè ti jẹ́ pé gbogbo èpè gan tó bá gbọ́ Ọmọṣọlá yẹn gan ṣe gan kò lè ṣe lórí ọmọ yẹn. Gbogbo èpè tó bá gbé ìyá ẹ̀ṣẹ̀ gan kò lè ṣe lórí ọmọ yẹn, kò lè ṣe lórí ìyá yẹn. Nítorí pé Bola gan àríbanújẹ́ ọmọ gan ni Bola gan máa jẹ́ sí ìyá tó bí lọ́mọ. I stand to be corrected, but bẹ́mi ṣe rí nìyẹn. Bí èmi ṣe rí nìyẹn, ní tó bá ti lè gbé ìyá wá sí ojú gbangba, tó bẹ̀rẹ̀ sí ní pé ìyá ẹ̀ ní àjẹ́, tí ó bẹ̀rẹ̀ sí ní gbé ìyá ẹ̀ ṣépè lójúkorojú. Ẹ jẹ́ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Sowore tí ó ní wọ́n ṣùtù òun tí gbogbo àwọn èèyàn ń gbé káàkiri. Ẹ má bínú pé mo rẹ́rìn díẹ̀. Wàláhì ó fọ́nì ni. Ẹ má bínú mo tọrọ gánfàrà, ẹ má bínú. Ṣùgbọ́n tí wọ́n bá ń ṣe wá ń sọ wípé àwọn tó ń jìjàǹgbara fún wa, ṣé ó bá yẹ kó jẹ́ àwọn náà gan ni olórí actor and actresses tí wọ́n ń ṣe eré ìtàgé tí wọ́n act movie. Àbẹ́ máa wo scene tí mo sọ pé gbogbo yín ti rí fídíò yẹn náà. Mo ṣá mọ̀ pé gbogbo yín ti rí fídíò yẹn. Lẹ́ni tó ní wọ́n shoot òun at a point close. Ó ní wọ́n shoot òun at a close point. Wọ́n dẹ̀ tún release ẹ̀ ní ìjọ yẹn ní hospital. Tí a dẹ̀ rí ẹ̀jẹ̀ tá a rí kankan. Tear gas canister òun ni boys ẹ̀ ni wọ́n jù sí. Tẹ́ bá rí bọ̀bọ̀ tó wọṣọ white ẹ̀ má rí pé òun ló ju tear gas yẹn sílẹ̀. Òun ló bà á lẹ́sẹ̀. Ó dẹ̀ ti ní wound yẹn gan síbẹ̀. Ṣé mọ̀ pé ní gbogbo tó dúró sí yẹn ó fọwọ́ di rinrin yẹn mú. Wọ́n ti hack ti scene yẹn lẹ̀. Act 1 scene 2. Ìyẹn Sowore. Tó bá ṣe ń believe nínú one Nigeria. Sowore. Tó bá tún believe nínú one Nigeria. Ṣó rí pé ìwọ ló hàn àti fíìmù ẹ. Ìwọ ló ń gbé nǹkan ẹ fúnra ẹ. Ìwọ ló ń rà gan lọ́jà. Ìwọ ló ń direct ẹ. Ìwọ ló ń ṣe producer ẹ. Ìwọ ló dẹ̀ tún ṣe kíni. Ìwọ ló tún yà á. Ìwọ ló kọ scene yẹn. Ìwọ ló yà. Ìwọ ló direct ẹ. Ìwọ ló tún produce ẹ. Ìwọ ló tún rà tó tún wò fúnra ẹ.
ó dé tètè wá lọ join ní àwọn Odùduwà nation ta ni ò bá join Odùduwà nation tí ó bá ń ṣe Sowore ọjọ́ kò síbò ń pariwo wọn Nàìjíríà kiri. Wait, what was he even protesting for that day? For where? At where? For what? Ó wá àti sin, ó wá ṣe gbogbo ẹ̀. Ẹ wá múra yín ní go bóyá rò pé bí amumu ni wá ni o. Bóyá àwọn people gan ti rò pé bóyá ọpọlọ ti ẹ pé rárá. Tá bá ti ẹ wá gba wájú school kọjá ṣọpọlọ wá tún wá kú tó yẹn ni. Mi ò mọ̀ bóyá ọpọlọ tẹ̀yin tẹ́ ń bóyá ẹ̀yin tẹ́ bá believe yẹn bóyá ọpọlọ mi ò mọ̀ but you will do better to convince people like us. You will do better to convince us. Ìwọ ni kó máa gbé nǹkan ẹ fún rárá, ìwọ ni kó lè tún máa wò fún rárá ẹ. Ńlẹ́ o, wọ́n ní wọ́n release ẹnjọ́ tí wọ́n ní wọ́n shoot ẹ at a point close. Ìyẹn tear gas shooting, tear gas canister. Òun ni kò ń ṣe bullet rárá, kò ń ṣe bullet bẹ́ẹ̀ ni, kò ń ṣe bullet. Ibi tán ti shoot ẹ yẹn, àbẹ́rẹ́ bó ṣe há ti fíìmù yẹn. Tí ẹ rí ẹ̀jẹ̀ tí ẹ rí kankan tí wọ́n sọ pé wọ́n tó tún ya fọ́tò tó ń ṣe fídíò. Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin fọ́mílìkì Sowore ẹni tó sọ pé òun jìjàǹgbara fún yín gan àṣepọ̀bọ̀ yẹn gan tiẹ̀ ní oògùn rárá. Babaláwo tí Sowore gbé lọ kóòtù lọ́jọ́ kìíní àná àṣẹ òfúùtù fẹ̀ẹ̀lẹ̀ ni. Abẹ́ máa wò nǹkan báyìí níwọ̀ tó ní òun jìjàǹgbara mo rò pé láìfu bọ̀bọ̀ yìí gan òjò bọ̀bọ̀ yìí gan lọ́wọ́ láìfu Sowore gan òjò Sowore gan lójú. Ṣé àwọn Nàìjíríà gọ́fúmẹ̀ntì yìí wọ́n pa ètò òwe tí ò sí kankan tó máa ṣẹlẹ̀ ṣáwọn Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tí ẹ̀mí kankan ò tí ẹ̀ jọ wọ́n lójú tí ò jọ wọ́n lójú rárá tí ẹ̀mí wa tó jẹ́ pé ó dàbí ṣíkìn ní wọn lójú ni wọ́n pa ẹ́ dànù ìwọ tó ń jìjàgbara fún wa ṣó ò lóògùn o ò lè fortify ara ẹ o ò lókùgbẹ́ o ò láyẹta o ò ní kankan o lè péré lọ́mọ Yorùbá ẹ mà gbà wá kẹ́ ẹ. It is well, yo.